Let's watch this video. Some few minutes. Let's watch this video. What? Awo ni o. Níṣà ń wò pé àbí n ò ṣe ní àbí. God have mercy upon us. Ń wò pé àbí mo mọ ibi tí ẹjú wè mọ́ ni. Ọ̀yẹ́ kalẹ̀ ṣù wáyà. Ṣé kí ni yẹ́bùrẹ́ ṣe àti nínú ẹ̀mọ́ fún ní ó gbalẹ̀ báyìí ni? Ọlọ́mọ ṣàánú. Kalẹ̀ ṣù wáyà. Kalẹ̀ ṣù wáyà. Èyí ni ilé mi. Sọ́ọ́rí ẹ̀yin ṣe rí ẹ̀yin ọmọ yìí ẹ burú. Ilẹ̀ ń kú fí yìí. Ẹ burú o. Èmi náà sì máa ń ṣe gbogbo báyìí nígbà tí mo wà lọ́dọ̀. Èmi náà máa ń fà. Ilé wa yàtọ̀ sí ilé wa bá bàbá rẹ̀ lọ. Bàbá yìí kìnní kan ń bẹ táwa nígbà tiwa kìnní kan ń bẹ ọ̀dàn là máa ń pè. Jesus. Igbó lẹ́yìn fà nísìnyí àwa fa ọ̀dàn nígbà tiwa. Kí ni ṣe? Àwa ṣẹ́rí yóò kàn jẹ́ pé iṣẹ́ rẹ̀ máa ń yàtọ̀. Béèyàn bá fa ọ̀dàn, gbogbo ara èèyàn ó ṣe wẹ̀ sí ni. Mo fi mú kó kàná kí ní lójú kàná lọ́gà ń gbé. Sọ́mọ̀ pé gbẹ́rẹ́ tí mo ní mo fẹ́ ṣe fún yín. Èyí ní ìrẹ̀ ó ń dàjẹ́ orí ẹwé tẹ́tí ṣe. Ṣé ìfi kí ní ṣe nídìí ni? Ṣé ìmọ̀ pé kíní tí mo ní ẹ fẹ́ sí gbẹ́rẹ́ tí mo lẹ́ fẹ́ sí òru ni mo ní àáṣe. Aujourd'hui aussi, c'est un autre jour. Òru ni mo ní àáṣe tí ó ní báyìí ṣe ọ̀nà yìí gan wọ́. Jesus, man, bring one blue. Ó kò sí mi lọ́fù ni. Bàbá tí mo dé sí náà. Àgbà. Ọmọ olùkọ́ máa ẹ lọ́kọ́ kékeré tẹ́lẹ̀. Bàbá ayé. Èdè tó kì í ní Ṣé dé ìwé ìgbèrè? Sọ mi lẹ́yẹ lójijì. Nípa gbẹ́gẹ́ jẹ́ wá sọ, báwo la ti máa ṣe? Èwo? Gbẹ́gẹ́ tẹ̀ sọ. Nílẹ̀ ni gbogbo ẹ̀ pátápátá la ṣe. Ẹ gbọ́dọ̀ mi. Kìíní ìta ẹ padà jọ ṣiṣẹ́ ni. Àyà ń ta mí. Ẹ̀yin ọmọ yìí ń gbé ò dáa.
Aujourd'hui aussi, c'est le monde part en couille. Gbogbo ọ̀nà tí a bá kó gbé ẹ̀tẹ̀ ń wo fíìmù ni ń wo bí tẹ́lẹ̀. Ọmọ ṣakinṣá ìkọ́ yìí ni. Ó gbé ọ. Ṣẹ́rí àṣì tí mo ra fẹ́ sí o. Gbogbo yìí tẹ́yìn sọ ó tayọ báhùn. Kí lẹ̀ ń wí yìí? Ṣẹ́rí nígbà tí ó bá ju bí aago kan ẹ jí mi lákùn. Ẹ jẹ́ ìsinmi ara mi náà. Ní òrùn bò. Òrùn bò. Kí ni jòrùn? N ò gbúdọ̀ sùn. Awo ò gbúdọ̀ sùn lójú kìíní. Torí bí mo ṣe wà nísìnyí, tígbà tí n bá ti rẹjú tán, ń ṣe tí mo fẹ́ ṣe fún yín. A sì gba bá ti ṣí ó ti parí gbogbo ẹ gbowó láìpẹ́ yìí nísìnyí. Ẹ gbowó pẹ̀lú ògùn lọ́dọ̀ ìlú Ìmọ̀lẹ̀. Ẹ gbowó. Mo rò pé ẹ tan kínní ní ẹ̀dí pé ọyẹ́ tí máa ń sùn. Switch it up, baby. Ara mi tutù láti ní. Switch it up, baby. Awo kí gbogbo tún já sí. Ó ti jí. Ifá ò ṣe o. Àṣàkóró. Olódùmarè ọmọ ṣe. Ifá olóko asọ̀rọ̀ dáa. Àṣeyẹ̀dú mi ò ní já sófó adúrú wàhálà yìí. Ó ti jí sáyé. Ta ni ṣe wàhálà? Mo kí ẹlẹ́dàá rẹ̀ kú oríire kó wá dúpẹ́ ní ọwọ́ mi. Mo mọ̀ ṣe wàhálà o. Wàhálà lẹ́yìn àkúndé jẹjẹ jàre. Ṣé wọ́n lọ́dún kan ṣe wíwá yìí? Sọ ọmọ bó ṣe débí gan. Bá a bá sọ báyìí àfàìmọ̀ kan mọ̀ ti jájá. Ọmọ wèrè tó ṣe. Èmi. Oníkó dúpẹ́ lọ́wọ́ mi ọmọ wàhálà tí mo ti ṣe láàrin. Mo mọ̀ dáadé ọlọ́run mọ̀ dáadé jẹ́ oúnjẹ kí n tó rí egbògi tí mo padà lò tó fi jí sáyé yìí. Mo mọ̀ ṣe wàhálà o. Àṣàkóró. Ohun tó burú jù ni pé ká sọ pé ọba jí lónìí ni ò ní jí mọ́. Mo gbé ìmọ̀lẹ́ náà. Ṣáàtì ẹ̀dùn mi náà. Ṣáàtì ẹ̀dùn pé ibi tí mo já sí mo ti gbẹ́ni tí ó gbédè mi mo ti rí ọ. Ṣáàtì ẹ̀ kọ́kọ́ tí Awo nǹkan ṣe ọ́ gidi ni o. Nǹkan ṣe mí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn aráalé rẹ̀. Àwọn ni wọ́n gbé ọ dìgbàdìgbà dé ọ̀dọ̀ mi níbí. Kí ló ṣe mí tí tẹ wá so mi báyìí? Ọjà tó yẹ kí wọ́n lè èmi ọjà wèrè ni o. Àrírí ẹ̀ burú ni. A lè fi gbogbo ẹnu pè é wèrè. Àmọ́ gbogbo tó ń ṣe kọ̀ yàtọ̀ sí wèrè. Àrírí ti ọmọ ìtàlẹ́ yà wèrè. Ìmọ̀ rẹ̀ ni. Èmi yà eré lóore pé mo ṣe ni. Ìwọ tó ń berí dólẹ̀ tó ń tá kìtì tó ń de tó kàn ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bó ṣe hàn sọ́run náà hàn sí mi. Àṣàkóró díẹ̀. Èwo ni kí ló jẹjẹ mẹ́ta ọmọ wọ́n bí tí wọ́n bá ń pè mí wèrè níta ìwọ náà dọ̀rẹ́ wèrè ni o. Kò yẹ kí wọ́n lè fi gbogbo ẹni sọ pé èmi ìyá wèrè ọwọ́ aṣọ mi ọwọ́ tẹ̀ ní kọ́ sọ mi gan tí yẹ kí wọ́n lè so mi. Ìyàwó sáàjà dúpẹ́ fọlẹ̀ bí mo ti tọ́jú rẹ̀ sì ti gbádùn. Yẹnu sọ́hún ọ̀sọ̀pọ̀ tọ́jú mi mọ́. Wàhálà tèmi ṣe mi lè mímọ wàhálà tí mo ṣe àmọ́ mo sáà ti tọ́jú ẹ̀ sì ti gbádùn. Àṣàkóró sì múra kankan kan ó ṣe wàhálà òsì wo lọ ṣe ṣé mi èmi tí mo mọ ibi tí mo wà lọ́hùn ọba mọ tí ojú mi rí ibi tí ti ń bọ̀ tí mo tún wá já sọ́wọ́ rẹ̀ yìí ìwọ náà ni mo rí lọ́hùn àmọ́ àwọ̀ tí mo rí ní ọ̀hún kọ́ ni ilé ìsìnkú yìí ọ̀dọ̀ yìí. Gbọ́dọ̀ ló ti rí. Ibi tí mo já síbi kan ni ibi tí mo rí àárín àwọn àgbàlagbà àlìjẹ̀nú ńlá ni mo já sí. Bá wa lọ ìyàwó yẹn wà níbẹ̀ kọ́ ní bẹ́ẹ̀ ní ayé ní olórin lè pàdé mi níbi tó lọ já sí. Ìwọ ọmọkùnrin ìdákunjá fi gbogbo ẹ̀yìn rẹ̀ gbogbo ló sì jẹ gan kí ló tún ọ débi ìrọ̀ wa bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n ní mo ṣe wọ́n àbí wọ́n náà rí. Tí mo gé ní
ṣé o rò pé ṣeré ni ó mọ̀ ní eré tí mo sá kí ká torí ọmú èmi àtàwọn ará ilé rẹ̀ àṣà ń sáré kí ní gidigidi nígbà tá a rí ọmú ni mo tó ní kí wọ́n ra olókùn bá ra olókùn wọn padà jájá. Ọlọ́run mo dúpẹ́ mo dúpẹ́ tọmọ ṣàánú mi á gbé ọ̀dọ̀ mi wọn náà á ń sọ pé wò mí èèyàn ṣe wàhálà lórí mi. ṣé ń ṣe wàhálà ni. wàhálà wo lọ ṣe. ṣé ìwọ lọ mú mi lára dání. àwọn ohun tá a máa ń jà sí rẹ o. kí ni. mo ní mo ṣe wàhálà lẹ́yìn rẹ sọ ọmọ iye ìwé àtẹ̀gbò tí mo lọ kókó tó di pé orí mo ṣe rí. mo dáná lẹ́dà kí lọ ṣe kí lọ ṣe. tí mo mọ̀ pé mo rántí tí mo mọ̀ pé mo ó ti dé mi. ẹlẹ́rìí burúkú ni bá ń gbéṣẹ́ bẹ́ẹ̀ wà ẹ̀wà kan ni mo jẹ tí mo rántí tẹ̀ ní pé mo dáhùn pé mo jẹ̀wà. tọ́wọ́ nígbà tí mo jẹ ẹ̀wà ń tán gbogbo tí ń bẹ láyìíká mi ó wá ṣe lọ ìwà gbọ́n kankan mọ́ mo ti rí pé màlúù lè mi tán. ibi tí ayé gbà yọjú sí ọdún. gbà yọjú sí ta ni. dákun awo tí màá ń bá ọ sọ̀rọ̀ máa tẹ́tí sílẹ̀ tó máa pàwọ́ ní bá ọ sọ̀rọ̀ sórí ẹ̀wà tó jẹun ẹsẹ̀ wà lásán àwọn ọmọ àwọn ti kú nǹkan mi pọ̀ ọmọ kọ́mọ̀ sí pé wọ́n ti rẹ gégémù sí. tí mo rò gangan nù. gégémù ni. ṣé gégémù lọ́wọ́ àyè wò ni kí wàá ní kàrámọ̀ pé ọ̀wọ̀ mi ìwọ lọ ṣe wàhálà lórí mi wọ́n ṣe kíní pé kíni tó ṣe tó múra kankan. bí ọgbọ́n ṣe kankan ìgbà tí wọ́n jiná ní wọ́n jì kíní ni ò jẹ́ òun mọ tí ń ṣe mímọ́ ìwà mọ tí ń ṣe. irọ́ ni o tí báyìí pé mo wá egbò tẹ̀tẹ̀fọ́ ọ̀ lè ṣe débi. ìwà egbò tẹ̀tẹ̀fọ́ kíní ìrọ́kẹ̀ mi dà. ìrọ́kẹ̀ mi dà. ìrọ́kẹ̀lẹ̀ náà sọ fẹ́ máa lọ lé ní àbíbò. irọ́ ọ ní ìṣòṣe bí ọ̀rẹ́ bóyá mo ti ń ṣe mọ́ ni. ẹ bá mú owó sẹ́ẹ̀mì kan wọn. ṣé ọmọ wípé nǹkan ọ̀ṣẹ́ fún mi gan-an tí ọ̀pọ̀ yẹ kí n àrẹ́sì jẹ ìwọ so mí mọ́lẹ̀ láì ṣe pé ó rẹ̀ mí. mo lọ ya wèrè onímọ̀gà mo jẹ́ ìmọ̀ fẹ́ parọ́ mọ́. ẹ yá yé ẹ mọ́tò gbogbo ya wèrè mi. ọgbà ní fẹ́ owó sẹ́lọ̀ ń bá bọ̀ tó bá di ọ̀rọ̀ wájà ọkẹrẹ náà mi. ṣé bẹ́lẹ́gbẹ̀ mi á. bẹ́lẹ́gbẹ̀rẹ̀ ìní gbé fún. ẹ̀dàkọ́lọ́. tó o bá san owó sẹ́mi ìní gbé fún. ṣé ìjọba fi bẹ̀rẹ̀ rí. ẹ̀dà. ẹ̀dàkọ́lọ́. ọ̀hún ṣe mo rí báyìí tó yẹ kó máa rágàlẹ̀ kó máa dúpẹ́ fún mi. ọ̀hún pẹ́ dáhùn tó ní sanwó sẹ́mi. lórí pé ọ̀rọ̀ mi lọ́wọ́ lọ́wọ́. ọtọ́jú èrè. ọtọ́jú ta. àmọ́ lásán ló ṣe mímọ orúkọ tí mo rẹ. àjàkó ló ń bọ̀ wá. tí ìbá rẹ̀ ní sọ̀rọ̀ kó lè gbádùn. Ọlọ́run ṣàánú mi ibi tí wọ́n á bọ́ sí òde léyìí onírègùn ni yẹ kí n kó sọ́wọ́ rẹ̀ àtàkóró mo mọ tọ́ ọmọ fẹnu rẹ̀ gbà. orí ìwé ṣe bí. tó o bá jí lónìí ò lè jí mọ́. àní o dúpẹ́ lọ́wọ́ mi egbò tẹ̀tẹ̀ fọ́ mo wá lọ́nu gbó tí mo fẹ́ rí lágbó tí mo lọ́wọ́ egbò tẹ̀tẹ̀ fọ́. egbò tẹ̀tẹ̀ fọ́ wọ́n lọ́mọ bá ń gbérọ̀kẹ́ o mọ́jà wo lu o. awo bọ́ọ̀ bá ti ní sanwó sẹ́ẹ̀mí tí mo ṣe fún ọ tó o tún lè dọ̀bálẹ̀ kó o dúpẹ́ àìfáǹgbọ́n ò lè gbà lọ́kẹ́. tọ́mọ̀ pé nìkan igbówó wèrè tọ́mọ̀ pé nìkan igbówó tó má fi wo wèrè wọ́n náà fẹ́ ya wèrè. àwọn ará àjọ mi igbówó tó fi wo wèrè sórí bí n bá wo wárápá ìní ògbówó kò tí irú àìsàn tí mo lè wò tí ì ní gbówó. àtàkùrọ̀ olóògùn èmi mo mọ̀ ọ́. èmi olóògùn. ó ní kankan kan wá gbé ọjọ́ tó mi rà pa ẹjọ́ yẹn ni. àní ọmọ fojú di mímọ́ èmi máa ń sọ fún ọ pé ọmọ fojú di mímọ́. awo ti kọjá bí awo ṣe wà tẹ́lẹ̀ o. ọ̀rẹ́ mi mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. sọ̀rọ̀ àní sanwó sẹ́kà. mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣe tọ́ọ̀ tí ẹ̀ sá mi sóòrùn wọ́n ṣẹlẹ̀ mí lórí àjẹlúwa ẹ̀ ní ọlọ́run ti mú lúwa ẹ̀ lé lọ́wọ́ náà mo dúpẹ́ ọ̀pọ̀ mi láṣìírí bóòní ti bísọ̀ lóúnjẹ nílé bí ń pa mí dákun fún ìjẹun ní ti jẹun látàrọ. kò sóúnjẹ ní ìlú tí o lè já sí. oúnjẹ wo àní ìrì oúnjẹ jẹ jẹ ní mo ti lógún ọdún náà ìwọ lé lórí wọn bẹ́ẹ̀ nítorí wàá kó sí lójú ayé tó yé lórí wọn. ọmọ bá ti ń sọ̀rọ̀ lọ́rùn ni. wọ́n rọjò àdáre ní ìwà ọmọ sí è ibi tó ti ṣẹ̀ wá gangan ni wọ́n mú mi lọ. títa ní ti ṣẹ̀ wá. ìlú àwọn ọ̀bọ ni o ọ̀hún mi ti lọ gbó ìwà àti ọmọbìnrin rẹ̀ ní gbogbo ìtọ́ òun ní ìsàwọ̀. bá a irọ́ ìmúlò lọ́rùn. àyùbá ṣé ọ̀tọ̀ ń gbó lẹ́yìn ìdí báyìí ọ̀wọ́ aṣọ ṣé pé gbogbo tí mo ti rí ń bẹ̀ wọ́n tó ti dó lórí wọn ewé ẹ̀gẹ́ làwọn tó kù rẹ̀ ń jẹ. àwọn tó kù ń jẹ. kí n ṣàwọ́dá ìwọ gbé gbòógì lọ́mọ jẹ àlọ́ ọ̀wẹ̀ wù ń bẹ̀. tí bá pa irọ́ irú dáadáa lọ ń tọ́ sí mi kí ni wọ́n wà láyé ti ní wẹ̀wù. mo dákun ẹgbẹ́ àti ìrẹ́ ti tú ibi ọtí ṣẹ̀ wá mo ti mọ̀ ẹranko ní ọ láti ìwé tó ti wá. gégémù ni ọlọ́run máa ń wọ́ bẹ́ẹ̀ ti máa ń dún ẹ̀ ń dún ni ẹ̀ ń sọ̀rọ̀ ń bẹ̀. ọlọ́run mọ̀ tó bí ọba tọ́lọ́run fi hàn mí kọ́lọ́run sì fi hàn ọ́. gégémù ni ṣiṣẹ́ lára rẹ̀ gẹ́sẹ̀ kankan. ṣé ìlé sọ̀rọ̀ ìjọba sọ pé ní tí mo mú un. gégémù ni bó bá sin nǹkan tó bá dọ̀là tó bá wí ikú wí sọ fún pé gégémù ni ń dààmú rẹ̀. ọlọ́run bò lọ tí a ṣe báyìí. wọ́n bá ti sanwó iṣẹ́ máa lọ kò sí nǹkan kan máa wá lọ. ní fún olówó rẹ̀ bá mú ọmọ òwú wúlò tẹ́lẹ̀ náà. bá mú rọ̀kẹ́ mi fún olówó rẹ̀. bí n bá gbé ìrọ́kẹ́ ìfọ́ wọ́n bá sanwó mi ògùn ọ̀dà láàrin mi àti ẹ̀ o. ògúnlẹ̀. ògùn ọ̀dà láàrin mi àti ẹ̀ o.
ṣẹ́bi rẹ̀ wá ni. àwọn ògbọ́dà láàrin mi àti adúrú wàhálà tí mo ṣe yìí. ìyé ìbá ṣe bá ń gbéṣẹ́ tó gbé mi wá ṣé ẹ kó lè mú ní kí n wá sọ́dọ̀ rẹ̀. ogun wo ni wọ́n mọ̀. wọ́n máa ń pè mí lèmi lè tọ́jú rẹ lọ́jọ́ wọ́n gbé wá sọ́dọ̀ mi. olùsì. àwọn òwò ló tún sẹ́kù ní gbègbèrégbè wà tó lè wù àìsàn. ń bọ̀ lọ́la o. ọba wá lọ́la ò ní jẹ kankan tó fi kú omi.